Àdùkẹ́ ọ̀wọ́n ọmọ àgàn rẹ̀ dùn àwolóore. Àdùkẹ́ ọ̀wọ́n àárẹ̀kú ọmọ akàn lọ́jẹ̀. ọmọ ọlọ́ta ló làwọ̀ ti gbẹ̀nì mú fẹsẹ̀ balẹ̀ nígbàlẹ̀. ọmọ àtìdíwẹ̀kú bí eégún. bónírú wá mi délé mo ti bógiri ròde. bóníyọ̀ wá mi délé mo ti bógiri ròde. ọmọ ògiri dàmodù bàbá ọ̀lẹ ògiri dàgbà tán bàbá àṣedànù. ọmọ ọlọ́ta ló làwò arìngẹ̀rẹ̀rẹ̀ tí ń bẹ lọ́nà ọ̀gbàlẹ̀. ọmọ àyíṣubú àyídìde ní púpọ̀ ọlọ́ta. ọmọ ọ̀dọ́lẹ́lẹ́lẹ́ tí ń bẹ lóde ìlọ́ta. tẹnilòlò tí ń bẹ lóde ìlòlò. ọmọ ládòdó ọmọ làdòdó. ọmọ ẹdìyẹ sùn wọ́n ṣe bíi kúkú ló kú kí wọ́n tó lọ tatọ́ ẹdìyẹ dìde ó gbọ̀n yẹ pẹ́pẹ́pẹ́. kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ o ẹ̀ túbọ̀ fọwọ́ pa ó kẹ́ fèrèkì jóbi. ìṣọ̀mọ́ á túbọ̀ dínà fún yín jẹ. kò wá síbẹ̀ ṣe wá pẹ́ láyé tó ẹ ò ní fojú sunkún ọmọ. owó kì wọ́n lé ajé yọ kí wọ́n lé olókùn ọ̀páṣọ ọ̀pọ̀ ẹ̀wò tí gbìnjìngbìn lọ́rùn ọ̀pẹ káṣírí ọ̀pẹ má bàa tú ni o. Elédùmarè ló fi ọmọ bò yín láṣìírí o. ikú ò ní tú yín láṣìírí. ikú ò ní já wọn kúrò lẹ́yìn yín o. kò ní já wa kúrò lẹ́yìn yín lágbára Elédùmarè. ìgbà ọdún kan ni màámi kẹ̀pẹ́.